بالفيد إمام الرسل يا نعم الولي يا رفيع القدر يا مولاي زالت في في غير من يرقى سماح المجد في آسن الركوي يا سليمان همامي زادك الرحمن فيضا àbáyà rẹ ọlọ́run tí ń jẹ́ àrànṣe rẹ ọlọ́run ọba lórí ìṣàbáyà fún mi ló ṣe ìdá yìí pé kí n máa fi bora. lára mi zila kàkálí kan ṣe ìdí fàdára tẹ́bùkọ́ mísàmáyín lìsàmáyín mátàzálù dára tẹ́rùkọ́. tó o bá gùn lẹ́mìí tó tètè kú ó rí sẹ́sẹ́ rẹpẹtẹ àmọ́ ọba ti kú iṣẹ́ ti tán ànábì lọ́jọ́ yìí wá bẹ́ẹ̀ fi tó ọba ti kú iṣẹ́ ti tán mẹ́ta náà la lè wò fún ọ. sàkótún yáríyá. bọ́ba ní sàrà tó sígbà tó wà láyé. wàhálì mú yọ̀ǹtàfà bẹ́ẹ̀. ní sàrà yẹn ti wá rí tó dòdò tí ń sàn àbí ọ̀dá mímọ́ lẹ̀ ọ̀làna mímọ́ lẹ̀ táwọn èèyàn wá ń sàǹfààní ń bẹ̀. wàládùn sọ́ọ̀lẹ̀ ẹ̀dẹ̀ ọ̀làwọ̀. wàládùn sọ́ọ̀lẹ̀ abọ́ òbí ma tó fẹ̀sìn tọ́ tí wọ́n ń ṣàdúrà fún ọ yọ bọ̀ amófihàn yìí pé ibi gúngún ẹ̀mí lèrè ń jẹ́ wà ìyẹn fi ń já sí pé gbogbo Islam ibi tí Islam dá sí tó fojú wò fún wa ni pé a ní ẹ wá àná àbáyọ kẹ́ẹ̀dẹ̀ wọ́ọ̀nà kẹ́ẹ̀sóríire àmọ́ ẹ mọ́jọ́ wa kó bá yín débi ẹ mọ́jọ́ di yín lójú débi ikú ipe ẹkù wọ́n bá fẹ́ kú ẹwà mẹ́tọ́dù mi lẹ́yìn ọlọ́run nìkan tó ṣẹlẹ̀ lóhùn nìkan tí ò ní ráífà kò sí tí ò fún ráífà. bọ́nà kan bá le jù ó tún rọ́nà mi tí ò le pé òkè ìta bá ní àgbà báyìí tí ó bá fi wá bọ́ sí wàhálà ẹ jágbe báyìí láfi sọ yìí pé kana lakum fi rasulillahi uswatun hasanah àwọn àfáàní. ما خلاصة القول في تفسير قوله تعالى. wọ́n ní kí ni wùlásọ̀ tí ń bẹ nínú gbólóhùn ọlọ́run tó ní kana lakum fi rasulillahi uswatun hasanah tó fi lóhùn gbé kalẹ̀ pé àrùkọ́sí ń bẹ lára nábì. liman kana yarju Allah wal yawmal akhir. fẹ́ni tó bá jáde pé ó bẹ̀rù ọlọ́run ọba ìrànkọ́ ọlọ́run tó ti bẹ̀rù ọjọ́ kan yìí. wa dhakara Allah kathira. dhakara Allah kathira oníkọ́ná tí òun ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀ nírántí. innaha dilalatun ala qiyadati nabi sallallahu alayhi wa sallam ala al-bashariyati jam'a. ìyẹn ni ìtumọ̀ ẹni pé kíyádà nábì ìsọ̀gá ìsolórí ànábì Muhammad lérí gbogbo ẹ̀dá ní ẹ̀wọ̀n ni pé kò sí ìsolórí kan tó dàbí ìsolórí ànábì kò sí ìjọba kan tó dàbí ìjọba ànábì kò sákẹ́nilẹ́kọ̀ọ́ kan tó dàbí ànábì kò sáfini mànà kan tó dàbí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. ìyẹn náà wàá jẹ́ ká lọ sára pé gbogbo tá a pè láwọn ànábì ọlọ́run tá a wá ń sọ̀rọ̀ wọn yìí. muhimmatul anbiya wal mursalin. àwọn ànábì ọlọ́run àtàwọn òjíṣẹ́ tọ́lọ́run ránṣẹ́ kí ni purpose àbí kí ni ká sọ pé kí ni important tọ́lọ́run torí ẹ̀ rán wọn gan. هذه المهمة تنحصر في ثلاثة أشياء. kọ́kọ́ já nǹkan mẹ́ta bí wọ́n ti pọ̀ tó ní àtẹ̀yẹ àti lójíṣẹ́ nu wọn àtẹ̀yẹ tá à ránṣẹ́ gbogbo wọn náà la ránṣẹ́. ǹjẹ́ o pa níbi ọlọ́run bá gbọ́ náà la ránṣẹ́. iṣẹ́ ju iṣẹ́ lọ ni. iṣẹ́ jura wọn lọ ni. هذه المهمة تنحصر في ثلاثة أشياء. mẹ́ta nǹkan mẹ́ta yìí ní àwọn torí ẹ̀ wá. Islahul fasadi dini. ọlọ́run torí ẹ̀ rán wọn ẹyọ̀kan tó pín sí mẹ́ta kí ni ká tọ́ rán wọn lẹ́yọ̀kan tó pín sí mẹ́ta torí corruption. nkẹyọ̀kan tó torí ẹ̀ rán wọn tó wá pín sí mẹ́ta tó wá pín sí ni pé
fasadu dì ní corruption ẹ̀sìn ní pé àyẹn ti balẹ̀ yìí jẹ́ jù fasadu dì ní pé ẹ lọ bá mi túnlẹ̀ sí ẹ lọ kìlọ̀ fún wọn ní pé wọ́n corrupt nípa ẹ̀sìn àkọ́kọ́ nù. Islahul fasadil akhlaqi. ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n corrupt nípa moral ìwọ́wọ́ wọn ó burú jáì báwo nìyẹn ti ṣe báyìí ẹ lọ bá mi tún wọn sí. Islahul fasadil ijtimai. ẹ̀kẹta nu ipe àwùjọ al-ijtimai ìtìmọ̀ yìí gbogbo àwùjọ ti wá corrupt ọkọjá yìí pé ìlú kan àbí ìletò kan gbogbo ayé ti corrupt ẹ wá dìde ẹ lọ bá mi ṣàtúnṣe wọn bẹ lọ́jà àrí àyà fún nínú Al-Qur'ani ipe ní Suratul Baqara. Kana an-nasu ummatan wahidatan. فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم وعد الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم. كان الناس أمة واحدة. Allah ní kana nasu ummatan wahida àwọn èèyàn kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ nínú àwọn ànábì mi Ọlọ́run bá tí wọ́n ojú kan náà wọ́n wà ìjọ kan náà ní gbogbo wọn pátá. فبعث الله النبيين مبشرين ومنذرين. Ọlọ́run wá ní kí wọ́n tó dé wọ́n wà lójú kan lérí tí wọ́n mú rárá èmi Ọlọ́run ọba wá bí àwọn ànábì Ọlọ́run ọba gbogbo wọn dìde. مبشرين ومنذرين. mo gbé àyè pé àsìkò yìí tó ẹ máa wá lọ bá wọn mubashirina àwọn ẹ máa fún wọn ròdùnú ومنذرين. ẹ máa kìlọ̀ ọ̀yà fún wọn. وأنزل معهم الكتاب بالحق. Ọlọ́run ní ìwà ara wọn lásán mo wá fún wọn ní nǹkan tí wọ́n fi jíṣẹ́ mo fún wọn níwèé ansala mahahun. الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه. Ọlọ́run ní gádé àwọn níwèé wọn أبقاكم الله. tí Musa la Tóra tí Isa ní Injil tí Nabi Muhammad sallallahu alayhi wa sallam òun la Al-Qur'an. ليحكم بين الناس فيما اختلفوا tí wọ́n máa fi فيه. dájọ́ lérí nǹkan tí wọ́n bá yà pẹ̀lú lé lérí. وما اختلف فيه إلا الذين أوتوا من بعد ما جاءتهم البينات بغيا بينهم. Ọlọ́run ní àwọn tí ìgbà tí ohun àmì dé wá bá wọn bí Musa ṣe wá ohun àmì wá Isa wá ohun àmì wá àná Muhammad wá sallallahu alayhi wa sallam ohun àmì wá lẹ́yìn ìgbà wọn tún wá bẹ̀rẹ̀ sí ní ṣèyà pẹ̀lú ńgbà wọn ti dá mi ní ti gbẹ́rù gbọ́n rí pé àní gbà. فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه. Ọlọ́run ní àti fẹ́ dàrú tóní bí wọ́n ṣe ṣe ìyapẹ́ ẹnu tóní àwọn tèmi Ọlọ́run fẹ́ràn tí wọ́n gbà mí gbọ́ mo fòmìnà mọ́ wọn. والله يهدي من يشاء إلى صراط مستقيم. Ọlọ́run yahdi man yasha'u ila siratin mustaqim ẹni bá wèmí Ọlọ́run lèmi Ọlọ́run ọba lèmi fọ̀nà mà lọ síbi ọ̀nà tọ́tọ́ ìfi ń já sí pé Ọlọ́run ó fi hàn wá pé lóòótọ́ lòun rán wọn wá iṣẹ́ tí wọ́n sì wá ṣe òun náà ni pé kí wọ́n wá pinnu ìbàjẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí èyí tí ń jẹ́ tẹ̀sìn èyí tí ń jẹ́ tiwà èyí tí ń jẹ́ tàwùjọ ó tún mú wá níbòmí Suratul Hadid pé laqad arsalna. لقد أرسلنا رسلنا بالبينات وأنزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط وأنزلنا
الحديد فيه بأس شديد ومنافع للناس ليعلم الله ما ينظر وليعلم الله ما ينظر ورسله بالغيب إن الله قوي عزيز. لقد أرسلنا رسلنا بالبينات. ọlọ́run náà àwọn rúṣùlà náà àwọn òjíṣẹ́ wa ara wọn pẹ̀lú ohun àmì àwọn ọlọ́run ọba. وأنزلنا معهم الكتاب والميزان. ọlọ́run ní àwa sọ tírà kalẹ̀ fún wọn alimisan nǹkan tí wọ́n kò sún wọn. ليقوم الناس بالقسط. kó lè jásí pé ilé ẹ̀kú mọ̀ náà àṣùbẹ̀lẹ̀ kristi wọ́n lè fi ṣe déédéé lára àwọn ẹ̀dọ́ ọlọ́run ìfi ń jásí pé ọ̀ràn wọn wá láti wá pinnu corruption mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́nà wọn wá a sì rídìí fún náà alukur'an ẹ pé ìbàjẹ́ ẹ̀sìn nítorí kò sí pé jumping corruption ìbàjẹ́ níjẹ́ bẹ́ẹ̀ kéèyàn bàjẹ́ l'alukur'an ní ìbàjẹ́ pọ̀ ìbàjẹ́ aṣọ wíwọ̀ ìbàjẹ́ ọ̀rọ̀ sísọ ìbàjẹ́ kò sí ìbàjẹ́ pọ̀ ibi máa fẹ́ lò ń bẹ̀ ni pé ọlọ́run wa ní ọ̀kan náà tó torí ẹ̀ náà wọn ní tẹ̀sí irú ẹ̀ ló torí ẹ̀ náà nù tá a ti sọ síwájú pé làkọ́dí àrísà náà nù àìlà akọ́ mi. فقال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره إني أخاف عليكم عذاب يوم عظيم قال الملأ من قومه إنا لنراك في ضلال مبين. قال يا قوم ليس بي ضلالة ولكني رسول من رب العالمين أبلغكم رسالات ربي وأنصح لكم وأعلم من الله ما لا تعلمون. a rí i pé nǹkan tí Nuhu wá ṣe láyé tọ́lọ́run rán Nuhu fún ọ̀nà torí fasádù dìní pé àwọn eléyìí wọn ọ rí i pé wọn ò mọ ọlọ́run ọba ni wọn ò mọ̀ lọ́jọ́ kọ́ ọlọ́run ó pa odidi kọ́ńtínẹ́ẹ̀tì kan rẹ́ ó tẹ̀rí nínú kọ́ńtínẹ́ẹ̀tì mẹ́fà kí wọ́n pè é ọ̀kan sì tẹ̀rí. مما خطيئتهم أغرقوا فأدخلوا نارا. làǹgbà táwọn onímọ̀ wí bẹ́ẹ̀ làwọn àfáà ẹlẹ́sìn wa wá pé sóòótọ́ ni àwa ní bọ́ọ̀lù sọ bẹ́ẹ̀ lóòótọ́ ipò dídí kọ́ńtẹ́ẹ̀tì kan lòún tẹ̀rì ní tìtorí pé kí ni wọn ò mọ iye ọlọ́run nítorí tí Nuhu sọ fún wọn ní ìtúrátù Nuhu ni pé ọlọ́run ní ó rí pé ẹbọ sísìn ló gbilẹ̀. وقالوا لا تذرن آلهتكم. wọ́n wá sọ gbólóhùn tí wọ́n sọ fún Nuhu nìyẹn ìgbà tó pè wọ́n ní látàzàrúnà آلهتكم. àwọn òòṣà wa àwọn ọlọ́run ọba wa àlìyàtàkùn àwọn táwọn àmà lọ́lọ́run Ọbàtálá Ṣàngó Ọya ìtọ́jú ọlọ́dọ̀ tiwa nu ana àlìfilẹ̀. ولا تذرن ودا. àwọn náà wá ń dá akọ ọlọ́run wọn lẹ́yọ kọ̀ọ̀kan ebi wa da ọlọ́run ọba àwọn ni. ولا سواعا. wàhálà ìrìn òòṣà kan tí ń jẹ́ ọlọ́run ọba wọn ni. ولا يغوث. Yàgùsà ìrìn òòṣà kan tí ń jẹ́ ọlọ́run ọba wọn ni. ويعوق ونسرا. Yàgùsà ọlọ́run ọba wọn ni òòṣà kan ni wànásírà ọlọ́run ọba wọn ní ń já síbẹ̀ nítorí wọ́n mú òòṣà yìí kalẹ̀ tọ́já sí pé tí wọ́n bá ń wówó wọ́n mọ̀ dí èyí tí wọ́n lọ tó bá pé sọ ni wọ́n bá ń wá ó nídìí èyí tí wọ́n lọ bí wọ́n bá fẹ́ jà ó nídìí èyí tí wọ́n lọ bára ọmọ bá gbóná ó nídìí èyí tí wọ́n lọ ni wọ́n pín wọn. Nuhu wọn á ní àní dúrọ́pù àwọn ọlọ́run ọba wa yìí àní dúrọ́pù rẹ̀ fún ọ. وقد يضل كثيرا. wọ́n ti sọnù ó lẹ̀ ti sọnù lọ́nà tó yìí tẹ̀ mọ̀ náà lé mọ́. ولا تزد الظالمين إلا ضلالا. gbogbo ẹni bára kò sí nǹkan kan tí ó lè kún fáànù náà ni ìfi ń jásí pé. مما خطيئتهم أغرقوا فأدخلوا نارا. ó nínú mistake rírọ̀ǹgì tí wọ́n rọ̀ǹgì ni tí wọ́n balẹ̀ jẹ́ ni. أغرقوا. ogoriku àtẹ̀wọ́n rí
apalẹ̀mọ́ wọn yányá àtẹ̀wọ́n rí yányá àdèmọ̀ wọ̀ náà tó ọjà sí pé wọ́n tí wọ́n corrupt nìyẹn lérí ẹ̀sìn wọ́n balẹ̀ jẹ́ fasadu dìní wọ́n balẹ̀ jẹ́ ọlọ́run nínú ìṣẹ̀ tiẹ̀ tí wọ́n ṣe lọ fún wọn. Qala ya qaumi ibudullaha ma lakum min ilahin ghayruhu. ẹ̀sìn lọ́hùn ẹ̀sìn ọlọ́run ọba wo ni. Ma lakum min ilahin ghayruhu. ọba tí o sọ kọ́sọ́ba mi ìtọ́ yàtọ̀ sí kí ló ṣe yín ọba tí o sọ́ba mi ìtọ́ yàtọ̀ sí mò ń pè é lọ díẹ̀ mo ní kẹ́ẹ̀sìn. Inni akhafu alaykum asaba yawmin azimin. ó lẹ́rù ń bà mí o tóró ti sọ síwájú tẹ́lẹ̀ pé tóun torí ẹ̀ náà wá mubasirin wa munzirina. àìsáàrù nìyẹn ń kìlọ̀ ìyà fún wọn ẹ̀rù ń bà mí kí ẹ má wàá jẹ ìyà ẹlẹ́tẹ̀ẹ̀rù ẹ jẹ́ o. Qala al-mala'u min qawmi inna lanaraka fi dalalin mubin. bèbè níbẹ̀ lágídí ààrẹ ọsùn kankan tayọ ẹni tó ti sọnù ajá pé ọ̀rọ̀ ẹ̀sìn ni àrílọ́dọ̀ọ́nù bọ́ wá tún wá dé ọ̀dọ̀ anabi sọ́ọ́líwù náà ó rí pé ọ̀rọ̀ ẹ̀sìn yìí ìbàjẹ́ ẹ̀sìn wọn ọ̀fẹ́ sí náà mọ́nà lọ́rọ̀ ni wọ́n náà lọ bá wọn sọ́ọ́líwù ńgbà nù wúdù wíwíwí tí nù wíwí wọ́n náà tún lọ mọ́dàkẹ́. Wa ila thamuda akhahum salihan. Qala ya qaumi ibudullaha ma lakum min ilahin ghayruhu. Qad ja'atkum bayyinatun min rabbikum hadhihi naqatullahi lakum ayatan fadharuha ta'kul fi ardillahi wa la tamassuha bisu'in fayakhudhakum adhabun alim. ọlọ́run náà wà sámúdáwá. Wa ila thamuda akhahum salihan. ọlọ́run ni wọ́n balẹ̀ jẹ́ inú nǹkan tí ó sì tọ́lọ́run lọ́rùn nǹkan méjì ni tó o bá ṣe ìwọ ọlọ́run ẹ wùjú ara yín o má balẹ̀ ọlọ́run jẹ́ o má balẹ̀ ọlọ́run jẹ́ o iṣẹ́ ló ṣe kó tó dúó má sì jẹ́ dáa tí ó máa destroy yàn. ǹjẹ́ má balẹ̀ ọlọ́run ọba jẹ́ má wàá jẹ́ ẹ̀dá tí ó máa destroy yẹn. tó o bá destroy ẹ̀dá abọ́ sọ pé ọmọ yẹn pa iṣẹ́ ọwọ́ ọlọ́run lọ́ba jẹ́ òun yóò bá tiẹ̀ náà jẹ́ kò sí tó lè fi kún. ǹjẹ́ ọba ọmọ yẹn pa tó o gbé atamátàsí ni ẹ̀ iṣẹ́ ọlọ́run lọ bàjẹ́ ìwádìí ò ní sẹ́kù. ó nífẹ̀ẹ́ kó o lè lọ òun fi ṣiṣẹ́ jẹun ni tí wọ́n fún ọ lówó ni àbíwá fáà náà lọ ọmọ nǹkan mi ìtayọ kátàlí àwa perfect ń parẹ́ ọ lẹ́ni ọ̀sẹ̀ ò lè sẹ́kù ilé ọlọ́run lówó ni odidi ilé ọlọ́run lówó òun wo ni iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń bàjẹ́ ni. ǹjẹ́ fi ọlọ́run bẹ̀rẹ̀ ń bẹ̀dẹ́ ló ń wọ́hun ni ò lè sẹ́kù. wọ́n balẹ̀ ọlọ́run jẹ́ ìbalẹ̀ ọlọ́run jẹ́ ló fà á tọ́já sí fi ọlọ́run sọ fún anabi ibrahim aleyhi salatu wa salam àti ismaila ní suratul bakora wọ́n balẹ̀ jẹ́ ni wọ́n bá balẹ̀ jẹ́ kí ló fà á. Tahira baiti lit-ta'ifina wal-qa'imina wal-'akifina war-ruk'i sujud. wọ́n balẹ̀ jẹ́. وجعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود. àti wọ́n bàjẹ́ ọlọ́run mọ̀ ránṣẹ́ sí ibrahim àti ismaila. wàhídínà ilà ibrahim wa ismaila. ọlọ́run ní ismaila àti ibrahima ẹ má jọ dàrú ẹ sàmì ibẹ̀ wò. àǹtọ̀ ìrà bẹ́tì àlìtọ́ ìfì. àǹtọ̀ ìrà bẹ́tì à. ìwọ àtọmọ ẹ lọ bá mi fọ bẹ̀yẹn mọ́ ẹ lọ fọ mọ́. للطائفين والعاكفين والركع السجود. ẹ̀kọ́ ọlọ́run tó kọ́ wa gbogbo ọ tó múra bọ́ọ̀lù ají ọlọ́run ní lè tọ́ ìfín fún àwọn tó fẹ́ mọ wá tà wá fún ilé mi tí a bá dé maka
tálàfíà rẹ bá gbé tàwáàfù ní ọjọ́ pọ̀. ǹjẹ́ tó o bá dé Mẹ́kà àti àlàáfíà ara rẹ bá gbé tàwáàfù ní ojú ọ̀pọ̀. òun ló rí ṣe ń lè rẹ. òun lè rí ṣe nílé rẹ kó tó lọ. ọlọ́run lẹ́lẹ́kejì. والعاكفين والركع السجود. ìtìkáàfù bọ́ bá rágbára bẹ́ẹ̀ kò jòkó ìtìkáàfù ọlágbára kọ́ lọ déjúmọ́ bìkan ni àbíkẹ́ ìtìkáàfù yẹn ni yí pé jẹ́kọ́jẹ́ pé lé ọlọ́run yẹn mọ́sálásí mu lọ́ọ́ máa jòkó jù kọ́ máa rìn káràhùn. ẹlòmíì tó bá ti dé umrah nìsín tó ṣe tàwáàfù pé adé tàwáàfù kò dùn kọ́ ọ̀hún yọ kọjá sí Jẹ́dà ni ó tún dijọ́ tí máa ń lọlé. ǹjẹ́ bí ẹlòmíì bá dé Mẹ́kà tó bá ṣe tàwáàfù lì kùdùmù tán yóò kọjá sí Jẹ́dà ni. ó tún dijọ́ tí máa ń lọlé. ó dijọ́ tí máa tún lọlé kó tó débẹ̀. fàájì ló kúran òun. ọlọ́ ní Ibrahim wà àti Ismaila ẹ bá ń fọ́ lé mi. أنت إلى بيتي للطائفين والعاكفين والركع السجود. ẹ bá fọ́ fún àtọ́ ìfínà àwọn hákìfínà àwọn tí wọ́n máa tàwáfù ẹ̀ àwọn tí wọ́n máa ṣe tìkáfù ń bẹ́ẹ̀ wárùká ìsùjúd àwọn tí wọ́n tẹ́ kọ̀kọ̀ tí ó sì máa forí kanlẹ̀ ń bẹ́ẹ̀ rùká ìsùjúd nìrun kò kàgbérun wá ní. báwo bàbá kírun gbòòrò ní tẹ́ kọ̀kọ̀ tó ní forí kanlẹ̀ yáyé alukurani lélẹ́yìí ń kọ́sẹ̀ máa sọ pé táìfínà wàlẹ́ ákìfínà wàlẹ́ sọ̀lá sọ̀lá bọ́bá ti sọ bọ́bá ti mú ti jẹ́ kókó bẹ́ẹ̀ rúkà ìsùjúd àti fáwọn tí wọ́n máa kírun bẹ́ẹ̀. وإذ بوأنا لإبراهيم مكان البيت ألا تشرك بي شيئا وطهر بيتي للطائفين والقائمين والركع السجود. efi ń jásí pé ọ̀rọ̀ wa balẹ̀ ọlọ́run jẹ́ ẹ̀sìn òsínmá lọ́rọ̀ nù wá fún ẹ̀sìn òsínmá lọ́rọ̀ nẹ́bí sọ́ọ́lì wá fún pé ara lọ́dà wọn sábúdá wá. wọ́n fàmúdà kan sọ́ọ́lì hàn. ọlọ́mọ ìyá wọn sọ́ọ́lì wù náà lè aránsì tó ta àbárànmọ ìyá wọn sí wọn yóò ní tí ń wí òyà wọn ètò ọlọ́run ni ọ rí i pé wàhálà sàmúdà sọ́ọ́lì hàn. sọ́ọ́lì àwọn náà nìtumọ̀ làkàdíyà kùrọ̀sùlù mẹ́ni àfúsìkún. وما أرسلنا من رسول إلا بلسان قومه. ọlọ́run àwọn ẹnì kankan ní rọ̀sùlù ilá bílísàní kọ́mi yìí bí ìbára ibo ń sẹ́ ibo ẹgbẹ́ wọn náà níran kọ́mọ ìpè àyígbọ́n tí ń wí ní ìmí àfi gba tó bá fẹ́ràn haúsá ń sẹ́ haúsá náà ní ọ̀ràn tó bá fẹ́ràn yorùbá ń sẹ́ yorùbá náà ní ọ̀ràn àwa yorùbá labọ́rọ̀ èdè elédè làwọn kérésì pẹ̀lú ẹ̀ ó fi yorùbá rẹ̀ ṣe wáàsí tí àfikọ́ máa sọ ìbò. ǹjẹ́ ó fi wo bá ṣe wáàsí tí àfikọ́ máa wá sọ ìbò. èyìnbó wọnú ọ̀rọ̀ ni ó fi ṣàjásí kó o fi ṣàlàyé ọ̀rọ̀ ewu làbọ̀rọ̀ wá tẹpẹlẹ mọ́ ìbò fún wákàtí kan wákàtí méjì. وما أرسلنا من رسول إلا بلسان قومه. ó ṣe fò ìbò náà máa ké Kùránì. ǹjẹ́ ẹgbẹ́ ẹ̀kọ́ máa fi òyìnbó ké Kùránì. ọdún bí lìsáàni kọ́ mi báwo bá fẹ́ ṣe wáàsí kò tí lójú wákàtí sẹ́fùtàrì bó sì mo sì wo wáàsí wọn náà wẹ̀ yìí haúsá ẹ̀ ní ọmọ fi sọ̀rọ̀ yóò sì fi tẹ̀sùbá rẹ̀ kọ́tí bọ́ ọ bá fẹ́ gbọ́n tí mi lọ káwúsá. kò tí lójú pé gbà náà òun fa haúsá àwọn sọ ṣe bó ti dọ́dọ̀ ibo ẹ̀ ní òfin ṣe Yorùbá náà ló kérésì. ǹjẹ́ wa yorùbá náà lọ lẹ́gídí èdè elédè àti kọ́mà pẹ̀lú ẹ̀. ọ̀rẹ́ lomi ọlọ́pàá ni lọ́nà fa ìlà nílẹ̀ kẹfà ìfà yóò ìtúsọ Yorùbá tí. Mama wa okay, what's your problem? ẹlòmíín bẹnu ọlọ́pàá tó jẹ́ wípé yorùbá ni. alìsílámù ànájà alìsílámù ànájà. ọlọ́pàá ni ilẹ̀ ń bẹ̀rẹ̀ kẹrẹ̀ yóò tún wá bẹ̀rẹ̀ yorùbá tí bẹ́ẹ̀ ni kí ni pírọ́blẹ́mù ẹ̀. So ìjàgbọ́ náà ni òun náà wọn bí lè sá ní pẹ̀lú
èdè wọn èdè ìjọ kọ̀ọ̀kan àlehùmà kọ̀ọ̀kan ló ń gbé dìde ọlọ́run nígbà tí tùwọ́ ara yìí lọ bẹ́lòmíì kọ́ wá ti pé kọ̀ wá níye kí ni mo bá fẹ́ jí sẹ́nìsì lọ bá àná báyìí ọlọ́run ní ọmọ ìyá wọn sọ́ọ́líwù náà mọ̀ràn sí wọn. Qala ya qawm. èyí sì sọ fún wọn pẹ̀rẹ́pẹ̀rẹ́ ni mo pẹ̀ yín ìjọ mi. Ubudullaha ma lakum min ilahin ghayruhu. ìtòhun náà wá ṣiṣẹ́ lé lérí ni pé fasadu ẹ̀sìn bàjẹ́ bí sọ́ọ̀lù náà ṣe ṣe ibùdúlá ó lè ẹ̀sìn lọ́hùn. Ma lakum min ilahin ghayruhu. lẹ́nu tó yàtọ̀ tó abá tí ń wí yìí. Qad ja'atkum bayyinatun min rabbikum. ọwọ́ àmì tó fojú yàn ti dẹ́wọ́ bá yín látọ̀dọ̀ ọlọ́run. Hadhihi naqatullahi lakum aya. ó rí i pé àwọn àjọ sámúdáwá yẹn nígbà táwọn balẹ̀ lọ́hùn jẹ́ tẹ́ pẹ̀lú ẹ̀sìn àsótún hàn pé sí ọwọ́ wọn ọ̀dà. ǹjẹ́ àwọn àjọ sọ́mdáwá ń gbà wọn balẹ̀ ọlọ́run bá jẹ́ pẹ̀lú ẹ̀sìn iṣẹ́ ọwọ́ wọn tó dáa. iṣẹ́ ọwọ́ wọn kò dáa iṣẹ́ ọwọ́ wọn tí ò dáa ní fi sọ fún wọn pé wọn àmì ọlọ́run ni ràkúnmí yìí. Lakum aya. àmì ọlọ́run ọba lọ́jẹ́ fún yín. Fasaruwa. Fasaruwa ó ní ẹ̀yìn nù. Akul fi ardillah. ó ní ẹ̀yìn nù ẹjọ́ máa yan kó máa jẹ káàkiri ilẹ̀ ọlọ́run ẹ má fún lẹ́nu. Wala tamassu abisu ìbáyà bùsàkó. Azabun alim. ọlọ́run mọ́sá yà fi bàbá tó bí wa bàbá Umar Faruk. Àmín àmín. mọ́nẹ́tì gba wa kéke ìyá kan wà bẹ́ẹ̀ lé wa tó dójúlé mi wàdé mi yóò lé mi ní wàá sáré kiri alájí ìwádìí mọ́ wọn. wájú ẹ̀ kan alájí wa pè jáde wa pè làbàjá ràkúnmí ọlọ́run ní súlẹ̀ fi lẹ̀. Ìsàrúwà. ìjọ náà àìkéwú débi o àìmọ̀ àlùkùránì àmọ́ páwọn àti màá síwájú wa ràkúnmí ọlọ́run ní jọ́ máa yan lórí ìlú ọlọ́run. Ìsàrúwà takulu fi ardillahi. wọ́n ní kí ẹ máa sẹ́ni ọ̀lẹ̀ fọwọ́ aburú kan. Wala tamassu abisu ìbáyà bùsàkó. Azabun alim. tó bá mọ ọwọ́ wa pé àwọn bàbá wa náà báyìí nítorí bá mọ fọwọ́ aburú kan kò sí nítorí bí tí ó kù. ǹjẹ́ tí ó bá fi ọwọ́ ẹ̀bùrú kan kò sí ohun tó bí tó ti ó kù. àti fáyà haúsá kún àsábùnà àlímì ni wọ́n ń ké fún kéwú débẹ̀ ńjọ́ náà. ìgbà wọn àti wọn fi yorùbá mi le wọn wá ní mọ̀tò wá fẹ́ kọ́ ọmọ látòní lọ àkùkọ ìròmọdìẹ tí ó bá dàkùkọ àṣẹ ègbé pé ìròmọdìẹ tí ó dàkùkọ àṣẹ ègbé. ǹjẹ́ ìròmọdìẹ tí ó di àkùkọ ẹ̀sán kì í gbé. ìròmọdìẹ tí ó dàkùkọ lélẹ́yìí àṣọ ò ní gbé. ìròmọdìẹ tí ó di àkùkọ lélẹ́yìí àlọ́ lè gbé. ìbáyà bùsàkó. Azabun alim. Ìsìlámù wà nàjà wà ní ìsìlámù wà nàjà. kéwù wọn ké fún wa èdè mi èèyàn gbọ́ lẹ́nu wọn tọ́jà pé a ti dàgbà tán a ti wá ń kéwù ká tó máa pé ọ̀nà bàbá yìí máa jìn o wọ́n ti àṣekéwù ni wọ́n ń ké. ifi jásí yí pé ntí ànábì sọ́ọ̀lì Salihu. ẹ̀ka tó ń fúnra ara rẹ̀ náà wá ṣiṣẹ́ lérí ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ Nuhu ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ ànábì sọ́ọ̀lù yí pé corruption wọ́n wá corrupt nípa kíni nípa ẹ̀sìn làwọn wá treat àtijọ́ yẹ wá pé mẹ́ta lọ́lọ́run torí ẹ̀ rán wọn ìbàjẹ́ ẹ̀sìn ìbàjẹ́ ẹ̀wà àti ìbàjẹ́ pé odidi àwùjọ húmà àwùjọ fẹ́ bàjẹ́ ẹ lọ́bẹ̀ kẹ́ ẹ lọ́ bá wọn mójútó ẹ̀kejì wá ní pé ìbàjẹ́ ẹ̀wà torí Al-Qur'an ìwé kan tó kẹnu ni àfitọ́ ọba máa wá èyí tó sì dáa jù ní gbogbo ntọ́ ọba fẹ́ sọ láyé jẹ́ pé Al-Qur'an kọ́kọ́ ni wújà àfáà kan ní pé àfáà kan sọ pé a lè gbà a lè má gbà ráàyù ni. Humur rijalu wa nahnu rijalu. Hum rijalu Wa nahnu rijalu nukhasu minhu wa nuraddu. Rijalu ni wá a lè mú lọ́dọ̀ wọn a sì lè gbà a lè kọ́lẹ̀ pé àfẹ́ àmọ́ kò sẹ́dá kan tó lè lóun ọ̀fẹ́ Al-Qur'ani.
kò sẹ́dá kan tí ọkọ̀ àdìsí hujja tọ́já sí pé wà sábìt alukurani wa sunna tàbí pé alukurani àti àdìsí lọ́yẹ̀ pé gbogbo tó o bá fẹ́ wọn ní hujja kọ́kọ́ fi alukurani fìdí ẹ̀ múlẹ̀ náà kó ọba alukurani fìdí ẹ̀ múlẹ̀ fàdíìsì fìdí ẹ̀ múlẹ̀ kó tó wá kọ́ra àwọn ọ̀jọ̀gbọ́n torí kò sí ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n náà láyé tí wọ́n lè criticize kẹ o bí wọ́n ṣe fíìlì nìyẹn ọpọlọ wa lọ́ba kan náà o sì lè fọ́ọ̀sì wa lérí ìròrí tiẹ̀ pé dandan ní ká ṣe rárá bẹ́ẹ̀ bá ti á fíìlì yẹn àwọn àfọwọ́ àyà ni lórí wọ́n bá ti débi ọ̀rọ̀ àwọn àfa àwọn pín lóríṣiríṣi ni bẹ́ẹ̀ nìkan bá tó bá rí báyìí ọkọ́dé yọ gbàdánù ni á ní gbogbo tó sọ ọ̀hún tàpọ̀ ara ẹni alukuran tó bá ti wá dàbí alukuran náà wàá fìdí ọ̀rọ̀ múlẹ̀ àti rí tẹ̀sí fi múlẹ̀ àwa ní ìkejì tó náà wá sí láyé ní tiwa mọ́ra yìí pé ìbàjẹ́ wà wọ́n corrupt ń bẹ̀ wọn náà ọlọ́run lókè mo fẹ́ ràn yín lọ tó yíwù náà ṣe ànábì wo lọ́rán àwa rí lọ́dọ̀ ànábì nùtù. ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين إنكم لتأتون الرجال شهوة من دون النساء بل أنتم قوم مسرفون. Ànábì Nuhu alayhi salatu wa salam. ولوطا إذ قال لقومه ó ní Lútù إذ قال لقومه bí Nuhu ṣe sọ fáwọn àjọ rẹ̀ tó polongo ẹ̀sìn fún wọn tí Sọ́ọ̀lù polongo ẹ̀sìn fún wọn Ọlọ́run wá ní Lútù ìgbà tí ń sọ fáwọn àjọ rẹ̀. أتأتون الفاحشة ẹ mọ wá mú bàjẹ́ wá fáìsà yẹn ni ìbàjẹ́ wà ẹ mọ wá mú bàjẹ́ wá. ما سبقكم بها من أحد من العالمين. ìbàjẹ́ tẹ́nì kò múrò ẹ̀ wá síwájú rí wípé òun nú òun ò tí ì bọnú tàn rí wípé ẹnìkan ó wá múrú bàjẹ́ ìwá síwájú kò wọ́n orí irú bàjẹ́ tẹ́yìn bẹ̀rẹ̀ tí ni máa mú wáyé. إنكم لتأتون الرجال شهوة من دون النساء. ìbàjẹ́ náà nù kẹ́ ẹ pọ̀ obìnrin tì kẹ́ ẹ lọ́kùnrin lẹ́ẹ̀mọ́ bá lò pọ̀. ìjẹ́ ìbàjẹ́ náà nù ní kẹ́ wá pa obìnrin ti ká ní ọkùnrin lókùn tẹ́ máa bá lò pọ̀ inú ìbàjẹ́ ni. sọ pé wọ́n wá corrupt ni bàbá corruption nípa wa àlùwàtì nìyẹn. بل أنتم قوم مسرفون. ẹ bàjẹ́ ẹ tún wá bàlùmọ̀ kọ́ọ̀mù mùsùlùmí fún náà ní ìbànú pé iná àpànù pé ibi obìnrin pọ̀ lẹ́dí láyé yìí ẹ wá ní gé lókùn tẹ́ ẹ mọ̀ sí. ǹjẹ́ bí obìnrin pọ̀ dé láyé yìí ẹ wá lókùnrin lókùn tẹ́ máa bá lò pọ̀. ìyẹn ni ó fi rí pé tárùkù àwọn bá sọ ká tó wà pé bí àbí òrí bẹ́ẹ̀ ló fi àwọn pé bí ayé wa bàjẹ́ dé kí wọ́n tún wá lẹ́gàn aláìsí irú nǹkan báwọn. Allah. ipe obìnrin ọkùnrin lè fọkùnrin náà obìnrin náà lè fọbìnrin ẹnìkan aláìsí àti ẹ̀dúpẹ́ fọlọ́run ibi gbogbo tí bá wa yí Nàìjíríà Ọlọ́run ọ̀já burú owó tó débẹ̀ wọn níjọ wọn gbé wa wọn kọ̀. Allah. Alhamdulillah. Alhamdulillah. ǹjẹ́ àdúgbò fún ọlọ́run àbájọ wọn gbé dé wọn kọ̀ wọ́n lè wò sí bẹ́ẹ̀. Nàìjíríà wà nù lù tó fọwọ́ sí pé a sọ̀pọ́ọ̀tì ẹ̀ pé ó lè ṣẹlẹ̀. ìjà pé wọ́n bàjẹ́ ìbàjẹ́ wà ní odi pé inú tọ́lọ̀ ń gbé wọn dìde fún. ìbàjẹ́ pé ẹ̀sìn bàjẹ́ ìwà bàjẹ́ ẹ bá mi lọ mójútó inú bàjẹ́ wà ní náà ni ó fi já sí yí pé lọ́wọ́ sàlẹ̀ ń bí kọ́ wélu للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوا
يحملوه ووزنوه يخسرون يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم يوم يقوم الناس لرب العالمين. tiwa nìyẹn ọwọ́ akuti ìtìmáyà pé ayé fẹ́ bàjẹ́ àwùjọ fẹ́ bàjẹ́ ẹ bá dìde sí o ọlọ́run torí ẹ̀ ràn wọ́n wá odidi àwùjọ wa lè bàjẹ́ àti lé láti kẹsọ̀rọ̀ de. ǹjẹ́ odidi àwùjọ kò lè bàjẹ́ àti láti kó ẹ̀sọ́ ròde. wọ́n ní àti kékeré láti pẹ̀kan rókò. ǹjẹ́ àti kékeré láti pẹ̀kan rókò. tó bá dàgbà ká ìpá òní ká. ẹ̀ka ẹ̀ yọba ti yàwọ́ tó yàwọ́ bá ẹ̀ tètè gé o. wọ́n bá dàgbà ká yàwọ́ káàkiri tètè gé. lọ́jọ́ pé Islam ibi tóun dá sí ìpìlẹ̀ ọ̀rọ̀ ní Islam máa mójútó. kò ní wòran kó dàgbà kó tó dàgbà ní ó ti mójútó látilẹ̀ ló fi rí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọn là nábì ní hadibu awladakum bisala ẹ tẹ́ni àwọn ọmọ yín o pẹ̀lú nǹkan mẹ́ta àkọ́kọ́ ó bá nàbí yìí kù ẹgbẹ́ ẹ bá ìfẹ́ Ànábì ẹjọ́ wà lẹ́mìí wọn láti kékeré àìfẹ́ àwọn ará ilé Ànábì ẹjọ́ wà lẹ́mìí wọn láti kékeré ẹ sì jẹ́ kófí alukurani tí wọ́n lẹ́mìí kí wọ́n máa kà á gbogbo wọn bá ti ń kà á kí wọ́n wà ń bẹ̀ kí wọ́n máa tẹ́tí gbọ́ kó dàgbà pẹ̀lú ẹ̀ ẹlòmíì ọmọ ti yàwọ́ tán ní sẹ́sẹ̀ pé mo bá rẹ́ lómi ti ń kọ̀ rẹ́ tí ọmọ tó ṣe gẹ̀rọ̀tọ̀ ó rí wọ̀ wá ní kí wọ́n ní màá mọ̀ ọ̀rẹ́ lẹ́sìn ìsìn lọ́sẹ̀ sọ pé kó kíyàn tọ́ bá ti fi tírẹ́nì ẹ̀ láti ilẹ̀ kò nídìí kọ́ fẹnu sọ́mà. ǹjẹ́ tọ́ bá ti fi kọ́ láti ilẹ̀ kò nídìí kọ́ fẹnu sọ́mà. Islam wa fẹ́ kó mójútó nǹkan láti ilẹ̀ tá a bá fẹ́ sọ̀rọ̀ àwùjọ Islam wà á kọ́kọ́ òun wá fẹ́ kọjá gbòkè tí àwùjọ bá fẹ́ da àwùjọ tí ó mọ àwùjọ da ni pé àfi ká kọ́ lọ síbi unity al-wahda unity yẹn òun ní nǹkan tó jẹ́ pé Islam pé tába ti pèpè lọ bí unity tába ti sọ sí di ń bẹ àwùjọ da lọ́jọ́ kárùkù àná kọ́ sọ pé inna khalaqnakum min dhakarin wa unsa. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. يا أيها الناس ọlọ́run ni mo pè é tí mo pè é yẹn. إنا خلقناكم من ذكر وأنثى. ọlọ́run ní bí ọmọ fẹ́ dá yín min dhakar wa unsa àtàrà akọ àtàbò mo ti dá yín. وجعلناكم شعوبا وقبائل لتعارفوا. ọlọ́run wa ní látara جعلناكم شعوبا وقبائل. ọlọ́run mo wá ṣe yín ní humma asuhuba ọlọ́run mo ṣe yín ní humma waqabaila mo sì ṣe yín ní ìdílé lita'arafu ìmọ̀ fẹ́ lónìí lita'arafu litasarrafu kẹ́ ẹ lè jọ sí kọ́mọ̀tì pé ṣe tiẹ̀ lọ́tọ̀ ń ṣe tèmi lọ́tọ̀ ṣe tiẹ̀ lọ́tọ̀ kí n ṣe tèmi lọ́tọ̀ ni tẹ́ ẹ bá ti rí bẹ́ẹ̀ bá ti rí pinnu tẹ́ ẹ rógun ẹ̀jà àwùjọ da tọ́tọ́ bá ti wá níbẹ̀ inú ilé ní kẹ́ ẹ ti bẹ̀rẹ̀. látara ọkọ àtaya láti kọ́kọ́ pinnu ìbàjẹ́ àwùjọ òun lọ́fà tó jẹ́ pé wọ́n dára bìnrin kan Al-Qur'ani gbé ìtàn wá àmọ́ òrùpé tí ń bẹ lára ìtàn yẹn
odidi ìbàjẹ́ tó lè destroy ayé ni. ẹ̀rọ ìgbìmọ̀ ìsọ́síwájú ẹ̀kẹ́ pé ìbàjẹ́ wà ní ọ̀rọ̀ ẹlòmíì ó lè tu ayé ọ̀rọ̀ ẹnu tẹ́lómi ọ̀rọ̀ ẹlòmíì. ǹjẹ́ ọ̀rọ̀ ẹnu ẹlòmíì ó lè tú gbogbo ayé. àwọn àmọ́ wa gbẹ̀yàn ọlọ́run lọ́jọ́ kọ́ lọ́wọ́ wa pé táwọn bá gbé ọ òsì ní lọ fírì òun lọ́ fa ọ̀rọ̀ haúlá kí ni ìtàn tó wà lábẹ́ rẹ̀ haúlá àtọkọ ẹ̀ ni wọ́n ń fa ọ̀rọ̀ ni wọ́n lọ́kọ ẹ̀ wá sọ fún sọ̀rọ̀ pẹ́lú mi tí ò mí nì anga ìbínú àti mú sọ tí ò sí ọ wá sọ fún haúlá pé wàláì tóun bá tún súnmọ́ ìyá àwọn lòun súnmọ́ kòmínì àti kọ́lẹ̀ fa inú náà ló bí àwọn olùgáràbù junun. wàákìrù nadam. wọ́n ní àkọ́kọ́ bínú báyìí wèrè ni hairuhu nadam ìgbẹ̀yìn rẹ̀ àbámọ̀ ni yóò lọ dádó ń bì kan. ọ wá sọ bẹ́ẹ̀ aláwa lọ fẹjọ́ ẹ̀sùn ànábì ó ṣe sákúwá sákúwá tí awolá ṣe sákúwá òun sì gbomi lójú ànábì. sákúwá tó ṣe fún ànábì á padà débi àrùkọ́ni o àmọ́ sákúwá tó lọ ṣe fún ànábì kí la awolá sọ bá mi kà á. jati imratun ila rasulillahi sallallahu alayhi wa sallam wa qalat. wọn arábìnrin kan awolá ọwọ́ àlọ́sọ́dà ànábì ọwọ́ sọ báyìí pé ó dé wá bá ànábì. ya rasulallahi inna zawji tazawwajani wa ana shabbatun. ó ní mo gbẹ́jọ́ wá o ìwọ òjíṣẹ́ ọlọ́run ó lẹ́jọ́ ọkọ mi mo mú wá bọ̀ ànábì máa ń gbọ́ ó lọ́kọ mi nígbà tí ó fẹ́ mi. wa ana shabbatun sa'atu ahlin wa malin wa jamal. ó ní mi ò mọkùnrin kankan ọ̀dọ́ ni mí sáàtù máàlì mo sì lówó lọ́wọ́ wa ahlin mo sì lẹ́bi tọ́da wa jamalin. mo sì lẹ́wà. falamma kabuati sinni wa nasara batini. ó nígbà tọ́jọ́ wa ń lọ ìwọ̀n ń dàgbà lọ́dẹ̀dẹ̀ rẹ̀ mò ń dàgbà mo bí kíní mo bí kejì. inda kamsatu auladin. mo wá bímọdéri márùn fún tí inú mi fi wá tó fi wá tán ẹlòmíì ibi tó ya ọ̀dẹ̀dẹ̀ ìyàwó ẹ̀ tó bímọ tó ṣiṣẹ́ ó ṣiṣẹ́ ni o ọ̀pọ̀ kíní wéètì ọmọ mọ́ wá jura wọn lọ yóò bí mi yóò ṣe tínrín omi ìjọba pọ̀lẹ̀ báyìí bí ọmọ ọdún kan ni àbọ̀mọ oṣù kan bí ṣe ń ṣéwùn ní ń fẹ́ nínú ìwọ̀n arántí ìjọ tóun ṣẹ̀ṣẹ̀ pàdé ẹ̀ tínú rẹ̀ tó bí yọ máa ní gẹ́gẹ́dẹ́gẹ́dẹ́ tí ẹ̀ fi pọ̀ jù jáde tí ẹ̀ sì wá rí yìí ta ló lò ó gbódé bẹ́ẹ̀. walamma kabuati sinni wa nasara batini. àwọn làwọn àrùjọ fún ànábì. inda kamsatu auladin. ọlọ́fẹ́nu mi ó gbómi nínú mo fi bí ọmọ márùn ni mo bí fún. wasaba mali. olówó tí mo ní mò ń ṣòwò mo lówó mo wà ókè kí n tó fẹ́ owó ti tán. watafarraqa ahli. nítorí pé rúùtù abọ́kọ̀kú ni mí gbogbo ẹbí mi ti sá fún mi àwọn ẹbí mi ò bá mi ṣe má gbogbo yẹn lónìí má bá ṣe mo sá tẹ̀lé tiẹ̀ náà ni. qala li anti alayya kasari ummi. ọlọ́wà dé lónìí wọ́n á sọ fún mi ń pé tí mo bá tún fi súnmọ́ ajá pé ìyá mi ò súnmọ́ ó fi ẹ̀yìn ìyàwó ẹ̀ ó fi jọ̀yẹ́. waliya minni auladun in taraktuhu ilayhi da'un. ó ní ibi tọ́rọ̀ dé yọ yẹ kí n filẹ̀ ni àmọ́ mo láwọn ọmọ ẹ̀rù wa ń bà mí pé tí mo bá ká ọmọ mi lẹ̀ fún àwọn ọmọ rárẹ̀ kò ní mójútó wọn. wa in dammamtuhu ilayya ja'un. tí mo bá sì ní máa káwọn ọmọ mi lọ mo ti dolo sí kò sí ń tá jẹ. Babaka Nabi Babaka Nabi sallallahu alayhi wa sallam. nígbà bọ́rọ̀ débẹ̀ ń Ànábì bá sunkún. èèyàn kan náà ẹ̀dùn Ọlọ́run ló burú tó yìí wípé ìwọ ọwọ́ rẹ ó burú tó yìí ọmọ pọ́ dídí wúmọ̀ lọ fẹ́ fínísì yìí àwọn ọmọ kọ̀ọ̀kan tó ọmọ tí wọ́n jẹ́ ẹjọ́ òun lọ́lọ́run wá ń rò ní Suratul Mujadala ọ ní kọ́dí. Sami Allahu qawla allati tujadiluka fi zawjiha wa tashki ila Allahi wallahu
سميع بصير. الذين يظاهرون منكم من نسائهم ما هن أمهاتهم إن أمهاتهم إلا الله ولدنهم وإنهم ليقولون منكرا من القول وزورا وإن الله لعفو غفور. والذين يظاهرون من نسائهم ثم يعودون لما قالوا فتحرير رقبة من قبل أن يتمسا ذلكم توعظون به والله بما تعملون خبير. ومن لم يجد فصيام شهرين متتابعين من قبل أن يتمسا فمن لم يستطع فإطعام 60 مسكينا ذلك لتؤمنوا بالله ورسوله وتلك حدود الله وللكافرين عذاب أليم. ọlọ́run wá sọ pé. قد سمع الله قول التي تجادلك في زوجها. àti kò sí tí ò ṣe déédéé tí ọlọ́run. bọ́bọ́ ọba ti ń ṣe láti pọ́ lọ́wọ́ wa ń bẹ́ o. ǹjẹ́ gbogbo bàbá ṣe ń ṣe ìrántí pé ọlọ́run abẹ́ wà ń bẹ́ẹ̀ kò sí ohun tí ò ṣe déédéé tí rẹ̀. ìwọ ọkùnrin ní iṣẹ́ ọwọ́ rẹ burú ni tó ní akutijọ́ wà ná ìyá rẹ bàbá rẹ dà ń bí bó ṣe wù mí mo lè ṣe ọ́ ọlọ́run wa ń bẹ́. bí wo obìnrin náà sì ní iṣẹ́ ọwọ́ rẹ burú tó wò ó pé ìmọ̀ bá darí ẹ̀ sí ni ọlọ́run wa ń bẹ́. ọlọ́run ní kọ́dí. قد سمع الله. ọlọ́run ní pàápàá mi ọlọ́run ọba mo gbọ́ mo ti gbọ́ mo ń gbọ́ sínú etí mi báyìí. قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع بصير. fàáfà tí aola ti ń fa pẹ̀lú ọkọ rẹ̀ tá à ń méjì ń fà ó ṣe déédéé tí èmi ọlọ́run. وتشتكي إلى tí àwọn الله. ará nìkan kan máa tí wọ́n ń kígbe lọ sọ́dọ̀ ọlọ́run ọba ó kígbe títí ó wá rò pé ọlọ́run ò rí òun ló tún fi lọ bá nábì ìpẹ́kun tí mo sun fọ́lọ́run jẹ wá sun fún wọ tí mo rí ìrọ̀ ọlọ́run. والله يسمع تحاوركما. ọ̀rọ̀ nẹ́mi ọlọ́run yẹ̀sìmáwù táwùrákùmá that means pé táwùrákùmá ti bẹ́ẹ̀ ni ó ti kó láàrin aola àtọkẹ́ ó ti padà sọ́dọ̀ nábì àti aola èyí tẹ́ ẹ méjèèjì tẹ́ ẹ jọ ń fà bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. إن الله سميع بصير. mo gbọ́ mo sì rí kò fi ní gbọ́ nìkan kun ó ní mo gbọ́ nígbà tí wọ́n jọ ń fà بصير. ó ní kódò ojú mi ló ṣe ó ní mo rí gbà táwọn méjèèjì tí wọ́n ń dragi ẹ̀ mo sì gbọ́ ànábì tẹ́tí ọgbọ́ mo gbọ́ ọ̀rọ̀ tí ń sọ yìí mo gbọ́ mo sì rí. ǹjẹ́ mi ọlọ́run abẹ́ gbọ́ bẹ́ẹ̀ ni mo sì rí. nítorí tọ́jọ́ kọ́lọ́run ò fi gbígbọ́ àti rírí sí ni pé atọkùnrin àtobìnrin ẹlòmíì clever tó bá rí pé sí ọwọ́ òun burú jáì táwọn bá ní káwọn orojọ́ wọ́n dáhùn lẹ́bi yóò sì yí kí wọ́n lè wà ní sáìdì ẹ̀ ó lè jẹ́ ọkùnrin kí wọ́n lè wà ní sáìdì ẹ̀ ó lè jẹ́ obìnrin ọlọ́run àrùkúránì dídì tírìtì òmù nǹkan tí ń ba ìtílé mi ń bàjẹ́ lélẹ́rìí lọ nìyẹn ọlọ́run ní wà nábì sọ níbẹ̀ ṣe jẹun sọ ọ̀hún síbẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ọlọ́run ni mo gbọ́ mo sì rí ọlọ́run wa fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́ òun gangan nítorí ṣẹlẹ̀ ni ọwọ́ ni الذين يظاهرون منكم من نسائهم ما هن أمهاتهم. ọlọ́run náwọn tí wọ́n ń fẹ́ ìyàwó wọn tí wọ́n fi ń jọ tìyá wọn ọlọ́run ni wọ́n yé ṣe ya yín. إن أمهاتهم إلا الله ولدنهم. ọlọ́run níbẹ̀ bá dẹ̀ yà yín mọ́ ìyá yín lẹni tó bí yín ìyàwó rẹ̀ ò bí ọ́. وإنهم ليقولون
منكرا من القول وزورا. ọlọ́run ní ìtẹ́ ń sọ yìí ọ̀rọ̀ tí ọ̀dà àmúkárẹ̀ ọ̀rọ̀ gbẹ́rù mọ́rí ni wàsúrà ọlọ́run ní irọ́ lẹ̀ ń pa òun purọ́ ní ọ̀rọ̀ orí bẹ́ẹ̀. وإن الله لعفو غفور. ọlọ́ba tí mójú kò tí foríjì ńlẹ̀ mi ọlọ́run ọba àmọ́ kí n tó lè mójú kò kí n tó lè foríjì ni. والذين يظاهرون من نسائهم ثم يعودون لما قالوا. ọlọ́run ní gbogbo ẹni tó bá fẹ́ ìyàwó ẹ̀ tó fi jọ tìyá rẹ̀ àwọn rí ọ ó sì sọ ọ sọ̀sọ́ kú sọ nípa pé inú bí ọ ntí ọ̀yọ́ kọ́ sọ̀sọ́. ثم يعودون لما قالوا. tó ọmọ pé òní padà tí ní tó sọ òun mọ́ ni o. ثم يعودون لما قالوا. ọlọ́run wa fẹ́ gbé tó o bá ti padà ń bi ọ̀rọ̀ ni pé o ò ṣe bẹ́ẹ̀ mọ́ o kìí ṣe tó sọ tó wá ṣe àyà àkókò náà kí pé mo wí nù ta ni ó mú mi èèyàn ni ò lè mú ọlọ́run mọ́. ǹjẹ́ èèyàn ni ò lè mú ọlọ́run padà mú ẹ. ọ̀dà yìí tó o bá sọ ọ̀rọ̀ tí o bá dáa tètè wá àtúnṣe láàrin wọn ni tó sọ sí àbí kó wá fẹ́ríjì kó tó jọ́ tọ́lọ́run ó bì ọ́. anabi alukwani yìí pé tọ́ba ọ̀pọ̀ padà níbi tó sọ ni ọ wá fẹ́ pé ọ̀kan ti lè pé ọ padà káwá náà ti yáfì rẹ náà ìtànà wà. فتحرير رقبة من قبل أن يتماسا. ó tún kọ ẹrú tààrí rọkábàtì ó tún kọ ẹrú kó tó di pé òde fọwọ́kàn ìyàwó rẹ̀ ń padà. ذلكم توعظون به والله بما تعملون خبير. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Our discussion this year from the stable of Maulana Sheikh Farouk is Islam and success. This evening, Maulana Sheikh Farouk has explained a very vital point that every individual should have in his mind. Any attempt to destroy anything, Allah forbids it. Any attempt to destroy your life, to destroy your health in the name of success, Allah forbids it. So at this point, Sheikh Farouk told us that all the prophets of God that were sent to fight against a particular kind of corruption in the society, a particular kind of religious corruption, moral corruption, and societal corruption. Prophet Nuh was sent to fight against religious corruption when he was asked to make sure to tell his followers to serve Allah, to obey Allah, to practice the instructions of Allah. The essence of sending Prophet Nuh is to fight against religious corruption. The same thing Prophet Salih was also sent to fight against corruption, religious corruption, and moral corruption, to avoid the Allah's camel. When Allah says that this is the camel of God, don't touch this camel of God in anything. What Maulana Sheikh Farouk is saying at this point is that do not do anything to destroy yourself, your family, or anybody in the name of success. Islam forbids self-destruction. The people of Salih were warned not to harm, not to hurt the camel of Allah in a method of teaching them about morality within the society. That is the essence for which Salih was sent, to fight against both religious and moral corruption. Prophet Ibrahim and Ismail were also sent to renovate, to purify the Kaaba for those that are going to circumambulate around the Kaaba, those that are going to perform salat, those that are going to do so many things concerning religion within the Kaaba. The purification of the Kaaba by Prophet Ibrahim and Ismail sent by Almighty Allah is an indication that God wants you to take actions to succeed, but make sure whatever you are doing, take good care of it and don't destroy yourself, your health, neither your life. Always make sure that the Holy Quran, Maulana Sheikh Farouk says that you must always make sure that the Holy Quran is your proof on anything. You could make reference to what the scholar says of that, but it's possible for anybody to disagree with him and says that that is his own opinion. We're not going to accept that. But once your opinion is coming from the Holy Quran or the Sunnah of the Prophet, certainly everybody should accept this. The Prophet Lut was also sent to fight against moral corruption when his people preferred to have gay practice than performing normal sex with a woman. This is what the Maulana Sheikh Farouk is saying, that these prophets of God
were all sent in an attempt to purify the land from any kind of corruption, be it religious corruption, moral corruption, or societal corruption. At this point, Maulana Sheikh Faruk says that to fight against societal corruption, the community must unite. Unity is a remedy to fight against societal corruption. But Maulana Sheikh Faruk now told us that to fight against this societal corruption, there must be serious corruption war at home, because everybody belongs to a particular home, and if the home is not corrupt, the society cannot corrupt. Maulana Sheikh now told us about the story of a lady, Aula, who reported his wife to the prophet, who reported his husband to the prophet. He reported the husband to the prophet when the husband vowed not to ever come near her sexually again. This woman now went to the prophet, and Allah told us about this story in the Holy Quran. This woman, the husband told her he was never going to touch her again. The woman now told the prophet, if he's saying he's not going to touch me now, I am this, I am that. He is the one that had made me come old. I've given him 5 children. I'm now old. He's now saying that my stomach is big. This, Maulana Sheikh Faruk is pointing out something, that within the house, there must be discipline. You cannot be corrupt within the house and expect the society to be better. At this point, Allah now forbids anybody to make a reference between the mother and the wife and compare your mother to your wife. Your mother is your mother, your wife is your wife. Hence, you cannot compare the two of them. Any man who says that, the Holy Quran says that you must compensate for it. You must pay for it. And that payment is for you to feed about 60 people for a purification from what you have said. What Maulana Sheikh Faruk is referring to here at this point in time is that don't do anything that will extend from the home to the society. We are all created according to the Holy Quran that lita'arafu, for us to be united as one, to know Almighty Allah. Hence, any attempt to create any destruction within the community, Allah is not going to accept it. Islam forbids it. This is why Maulana says that you must succeed. Even if you must succeed, don't destroy yourself. Don't destroy your home. Don't destroy your health. Look for success any way you can look for it according to the halal method, but make sure that self-destruction, life destruction is not involved. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. La mithila kakalikan zaidi fadara tabuka misamayin lisamayin matazalu dara taruka akaya kutiba rijali.